Happy birthday to you. Ìfà Káyọ̀dé Wálé David rè o, ọmọ ọlọ́jọ́ bí òun ni mò ń kí o, ńlẹ́ ń pẹ̀lẹ́ o, Wálé máa rè o, ní nǹkan òní ni o, olórí rẹ̀ rè sọ pé kí n máa kì í yá o. Wálé ilé làwa ojú ajárò lẹ́yìn ọdẹ. Wálé iṣu tí ó wálé dúnra rẹ̀ níyàn, àgbàdo tí ó wálé dúnra rẹ̀ lẹ́ẹ̀kan yọ̀gbọ́n. Wálé Ifá Káyọ̀dé gangan ni mi ń kí, ẹni tí ń ṣayẹyẹ ọjọ́ tí wọ́n bí sáyé ọ̀rọ̀ rẹ̀ tọ́pẹ́. Gbogbo July 31st lọ́dọọdún lọ́jọ́ bí olówó orí Ìdáyàt Olúwakẹ́mi àti ní Mọ́tàláì òní rámáyé. Ọlọ́jọ́ bí wa tòní máa dágànjọ́ pàbúrúbú sapá gẹ́gẹ́ kó mú jójó kó dansi afáyé. Ọjọ́ tí wọ́n bí olówọlé dé wẹ́rẹ́ po, gbé bọ́dì rẹ̀ kó tọ̀tà mọ́lẹ̀ ọ̀rọ̀ rẹ̀ tọ́pẹ́. ẹ̀ẹ̀kan lọ́dún lọ́jọ́ bí máa ń wáyé, ayé òní kọ̀dí àìmọ̀ṣe sí ọ. Wálé David máa ṣàmì àdúrà. Àwọn olórí rẹ̀ ní kí n máa kí ẹ fún tọjọ́ bí o. Ìdáyàt Olúwakẹ́mi Ṣẹ́nẹ́kàn àti ní Mọ́tàláì ìdẹ̀ra lọ̀rọ̀ rẹ̀ á já sí. Wálé wọn ní kankan ò ní ṣe ọ́, kankan ò ní ṣẹ̀mí rẹ̀. Àgbóhewu ni tọrẹ àdàgbà yọmọ ní tó ṣe, kó o dàgbà kó o dògbò. Wálé láyé tó wá ò ní dàgbà yà. Wálé Ifá Káyọ̀dé tẹ́wọ́ àdúrà rẹ̀, àwọn ará ọ̀rẹ́ àti ojúlùmọ̀ tí wọ́n ṣàdúrà ọjọ́ ìbí wá fún ọ. Wọ́n ní àìsàn ó kéré ó tóbi kò ní wọlé tọ̀ ọmọ àṣàmì ńlá. Búburú kan kì yóò ṣubú lu ọmọ àṣàmì àṣẹ. Dídán dídùn rẹ ò ní dìbàjẹ́ láéláé lẹ́yìn ọjọ́ ìbí rẹ yìí ò ní gba lẹ́tà ìbànújẹ́. Wálé ọlọ́jọ́ ìbí máa ṣàmì àdúrà. Wọ́n kì ọ́ o, nítorí àwọn ọmọ rẹ ni mo ṣe fẹ́ máa kì ọ́ kórí ó wú. Ìṣẹ̀ Èkìtì ni mò ń rè lọ́wọ́lọ́wọ́. Ilé ọmọ lọ́jọ́ bí wa tòní máa ní. Ọmọ Akínlé Ọdúnṣẹ́ ìwọ ni mo ò kúkú ń ké sí. Ọmọ Akínlé Ọdúnṣẹ́ ooo. Ògbókùnkùn tán tó dé ìlú Ifẹ̀ lọ́gbẹ̀lúgbẹ̀ àjẹ́. Àdàbàlùkù sí ló bá sórí igi lọ́jà odò lọ́jọ́ sí kọ́ pé ó gba ọdẹ sí. Ẹni mọ̀ tó ta níbẹ̀ ẹ̀ ta gún ìbọn. Àrẹ̀mọ̀ tó ta níbẹ̀ ẹ̀ ta igi àkọ̀fà. Ògbókùnkùn lásán lọ́mí gbé èjì lọ́jà odò. Dàdàbàlùkù sí fò lọ. Ọmọ òfìfó rẹ̀ kan jinlẹ̀. Òrẹ̀ tó bá jinlẹ̀ nílé bàbá ẹ̀yìn ó ní ohun tí wọ́n mú ṣe. Ní mi gbé òkè ọmọ ẹrẹ́dẹ́lù gbaragada. Ọmọ akúrẹ́ agùdì gàdà sójú òdì kárí jẹ́bọ̀ sẹ̀yìn àyàn. Ọmọ ògìdán ògùn mọ́ gàràgà. Ọmọ tẹnumọ́tà Èkìtì nílé o. Ọmọ wa o. Ọmọ ẹkùn ọmọ lókè méjì takọtabo lórí ara wọn. Ọmọ lókè mẹ́rìndínlógún. Ọmọ lókè tí ń ka mọ́tò láyà. Ọmọ sàpàtà dowó. Ọmọ ẹ̀sọ́kúta dọ́là. Ọmọ sọyẹ́sọ̀rù. Òkìtì ọlọ́yẹ mọ́yìn. Ọmọ abẹ́wé iṣu gbàgángbàgán. Tó o bá lọ́tà má fi lọ wọ́n lẹ́tìtì. Ṣùgbọ́n bó ṣe wù kíyàn kéré tó dákun fi ṣé wọ́n lọ́lẹ̀ èjò òjèrè. Èkìtì torí iyán báwọn olóògùrọ̀. Bàbá wọn torí ìdẹ̀wẹ̀rẹ̀ báwọn dáwọ́ gbẹgbọrọ. Àní mo ní àwọn olórí rẹ̀ Ìdáyàt Olúwakẹ́mi àti ní Mọ́tàláì lónìí kí n máa ké gbàjarè fáráyé gbọ́. Wípé gbogbo July 31st lọ́dọọdún lọ́jọ́ bí rẹ̀. Wálé David Ifá Káyọ̀dé wẹ́nì lójú ẹkún wẹ́nì lẹ́kẹ́ òṣè o. Tí wọ́n bá wá bí wípé ta ló kọrin ewu sí ní létí. Ẹ bá mi máa sọ fún wọn wípé Ìdòwú iye ni. Ìjẹ̀bú Waterside lèmi kúkú ti wá. Ọmọ Ìwòpín Àjídà gan lèmi. Ìdòwú ọ̀